gbogbo àfà tó bá ti lérò pé istighfaru kan abẹ wọ́n tàn ni o kò sí tútúbá tó lè túbá pẹ̀lú ipò gbẹ̀mí èèyàn wàláhì Ọlọ́run béèrè Ọlọ́run béèrè mọ̀lọ́límù ni ẹ̀yìn bá nàbí Dáúdà ti tó àbánàbí Suleiman ànábì Dáúdà náà ni ànábì Dáúdà torí obìnrin tí Áwòràyà ní tí Dáúdà rí nígbàtí ó wà ní ó ń wẹ̀ lọ́wọ́ ní Dáúdà rí níléwẹ̀ ìyàwó tá lélẹ̀ ìkíní kan Áwòràyà ni Áwòràyà onírú ìyàwó tó dáa tó báyìí ọba rán lọ sógun ó dógun ó sì máa wọn kan lẹ́yìn pé ẹ tẹ̀lé dógun tó bá ti dé kíní ẹ̀yànjú ẹ̀ ànẹ́bì ni o akramakumullah ṣe àwọn ẹgbẹ́ ó tún gbé pẹ́ ju ordinary èèyàn lásán lọ ó gbé pẹ́ ó ju àáfà lásán lọ àwọn apá so wá wà bẹ́ẹ̀ kí ẹ̀yìn Ọlọ́run wá fẹ́ fi kọ́ lẹ́kọ̀ọ́ ó kàn wà ní ààfin ẹni ó ń dájọ́ kò mọ báwọn àwọn méjì ṣe dé mọ́ ṣe fo fẹ́ǹsì wọlé sọ́dọ̀ ẹ̀. A'udhu billahi minash shaytanir rajim bismillahir rahmanir rahim wa hal ataka naba'ul khasmi idh tasawwarul mihrab. ìjẹ́ ròyìn àwọn oníjà méjì ó ti wá bá wà nẹ́bì tasawwarul mihrab nígbà tí wọ́n fo mihrab fẹ́ǹsì wọlé. Isdakalu ala Dáúdà. àwọn méjì wọ́n wọlé tọ̀ Dáúdà. Fafazi'a minhum. màláíkà sì ni wọ́n. Fafazi'a minhum ẹ̀rù báyìí báwo ni àwọn yìí ṣe wúrí bí wọlé láti bo orúkọ wọn ò sínú pẹ̀lẹ́pẹ̀lẹ́ má wulẹ̀ bẹ̀rù oníjà méjì làwọn ìkan ó kọjá là lórí kejì dájọ́ fún wa pẹ̀lú òdodo má ṣe jàmbá ṣe fọ̀nà gidi mọ̀ wá fọ̀nà tààrà mọ̀ wá orí ọmọ ìyá mi òun ní 99 àgùntàn èmi lẹ́yọ kan péré ọ̀rá jẹ́ ń bẹ́ẹ̀ tọ́ ẹ̀yọ kan jẹ́ kí ń bẹ́ẹ̀ tọ́ ẹ̀yọ kan tiẹ̀ jẹ́ ń bẹ́ẹ̀ mójútó níbi tó ti ṣe kí ọ̀rọ̀ ẹ̀ kéèsì ẹ̀ argument ẹ̀ kò jẹ́ ń wí ó gbà ájú gbẹ̀yìn ó lọ mi lọ́wọ́ ó gbà. lápàdé sọ lẹ́mọ̀ kàbí súwárì náà ìjàtí ká ilé àmì ààjì. dáadáa wá ní lórí pé kò dá àbòsí ló ṣe fún yẹn pẹ̀lú wípé ẹyọ kan tó hùn ní ìwọ ní 99 ìwọ Dáúdà ní 99 ìyàwó òun ní ẹyọ kan ó tún wá pa ọgbà ẹyọ kan yòókù. lápàdé sọ lẹ́mọ̀ kàbí súwárì náà ìjàtí ká ilé àmì ààjì wà ní nàkàtí ìrọ̀rùn mílẹ̀lẹ́kù làpọ̀. ọ̀pọ̀lọpọ̀ àwọn onídàrúdàrú wọ́n máa kọjá àlà lórí ara wọn. illa alladhina amanu. àyàfi ẹni tó bá gbọ́lọ́ ń gbọ́. wa amilu salihati. ṣe rí i pé imani pẹ̀lú wal amalu salih òun ló jìjọ rìn. o ò lè lo ní imani kó má sí amalu salih. o ò lè lo nkírun kó má sí gbogbo àwọn fata kọ́. illa alladhina amanu wa amilu salihati wa qalilun ma hum. díẹ̀ lẹ́rìí inú wọn tiẹ̀ ní wọn ní pọ̀. wa zanna Dáúdù annama fatannahu. ibẹ̀ ni Dáúdà ti mọ̀ pé òun ni ọ̀rọ̀ yìí ń bá wí. Fastaghfara rabbahu. ó wọ́lọ́ ńlá láforíjì. Wa kharra raki'an wa anaba. ó sùjádà ó rùkú ó darí padà lọ sọ́dọ̀ Ọlọ́run. Wa ghafarna lahu dhalika. ànẹ́bí Ọlọ́run ni but ghafarna lahu dhalika yẹn ó ṣe pé Ọlọ́run kan lóhun foríjì ó ní penalty tí ó ṣe kò ṣe pé mo ní istighfaru jẹ́ ìṣe istighfaru ẹjẹ́ pàá kí n bá ti pa máa kàn ṣe istighfaru ni àyàn pààyàn gbókun ni ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ. La ilaha illallah. ẹ̀mí. wọ́n tún wá wé mọ́ pé al-islamu yazidu wa la yanqusu. irọ́ ló jẹ́ bẹ́ẹ̀ àwọn safsata nínú argument nìyẹn. so bẹ́ẹ̀. فغفرنا له ذلك. ok àforí ẹ̀ jìn. وإن له عندنا لزلفى وحسن مآب. ó ní لزلفى وحسن مآب. ọ̀dọ̀ wa náà apadàbọ̀ sí ẹ̀ apadàbọ̀ sí dáadáa ni. يا داود إنا جعلناك خليفة في الأرض. ìbẹ̀rẹ̀ tó wá fún pé yá Dáúdà
inna ja'alnaka khalifatan fil ardi. àṣẹ dájọ́ lórí ilẹ̀ fahkum bayna an-nasi bil haqqi. máa dájọ́ òdodo wa la tattabi'il hawa. máa tẹ̀lé fẹ́ẹ́nu fayudillaka an sabilillah. ìfẹ́nu yẹn yóò sọ ẹnu kúrò lójú ọ̀nà Ọlọ́run. innal ladhina yadilluna an sabilillah. ọ̀rọ̀ àwọn tí wọ́n sọnù tí wọ́n tẹ̀lé tọ́lọ́run. lahum azabun shadidun bima nasu yawmal hisab. sọ òun nìyẹn ọ̀rọ̀ wa ẹ ṣáṣe kínní Ọlọ́run ẹ yanjú ẹ láàyè ní nákàlí pípààyàn ni ẹ ní kínní ni ìyẹn òun ṣàfà pààyàn ní ẹ̀yìn assassin ṣe tó yàtọ̀ slaughter ó ń pẹ̀rọ lábàtí ọ̀nì Allahu Akbar. ẹni Ọlọ́run kẹ́ pààyàn Rárá. èyàn sì fi ṣe fà ní pé mo jábọ́ Rárá. ààrẹ tí kí n kan jálé lérí Rárá. ẹni Ọlọ́run kẹ́ sọ́rú ẹ̀. Ọlọ́run àṣẹ tó ṣe mọ́sàbòsí lọ́lọ́run pa Dáúdà nídìí ànábì Ọlọ́run. so kí Ọlọ́run kó jẹ́ àrí bàbá pẹ́ sílsílà ni bàbá mu òun náà lẹ́kọ́ tẹ̀sí ń kọ́ wa látòrí mímọ̀ yóò wọ bí ẹ̀sìn yóò sì débi ìwà ibi ọ̀rọ̀ mímọ̀ yìí náà la fẹ́ tún lọ níbi àwọn ulama al-gharbiyun báwo ni wọ́n rí báwo ni Islam rí lára wọn kọ́nà kó jẹ́ àrí pẹ́sà. tó kàn yẹn mo sọ ní halkọ tá a ṣe kọjá àbí halkọ tá a ṣe kọjá náà ni wípé Islam náà àwọn tó tan Islam ká àwọn èsì lárúbáwá bẹ́ẹ̀ ni sà Persian ni wọ́n bẹ́ẹ̀ ni sà tàbá wo fíkíù náà yàtọ̀ sí fíkíù tá a máa mú tàbá lọ sínú tefsir akramakumullah sà àwọn èsì lárúbáwá tàbá lọ sínú hadith akramakumullah gbogbo wọn Imam Bukhari Nasai Tirmizi àwọn èsì lárúbáwá akramakumullah sà Persian ni wọ́n now àwọn ni wọ́n gbé ọlá fún tora anda Muhammad sallallahu alaihi wasallam òun là nẹ́bì bẹ́ẹ̀ ni sà ìkra lọ́lọ́run kọ́kọ́ sọ̀kalẹ̀ fún ànẹ́bì sallallahu alaihi wasallam ìkra yẹn oúnjú wípé lọ́kọ́ kíkọ akramakumullah sà àbí kíkà bẹ́ẹ̀ ni sà so bẹ́ẹ̀ yẹn ò bá mọ̀ ọkọ̀ kò lè mọ̀ ká bẹ́ẹ̀ ni sà torí ohun tí ó fẹ́ ká ohun tí wọ́n ti kọ́ kalẹ̀ nǹkan tí wọ́n ti kọ́ kalẹ̀ ni akramakumullah sà so wọ́n ń ṣe ànẹ́bì ṣe yẹn bẹ́ẹ̀ áyà àkọ́kọ́ tó kọ́kọ́ sọ̀kalẹ̀ fún ó nìyẹn áyà tó tún sọ̀kalẹ̀ suratul qalam akramakumullah Ọlọ́run ni nun wal qalami wal qalami wa ma yasturun. Ọlọ́run fi nun tá bá wò báyìí ó jìn nínú ara fi yẹn akramakumullah kí ni yẹn ń tọ́ka ó ń tọ́ka sí ink kókó Tada. tada bí nùnú ṣe gbà yí Bẹ́ẹ̀ báyìí ni. Allah wal qalami Eh? àti gègé Allahu akbar wa ma yasturun yasturun. àti nǹkan tí gègé yóò Allahu kọ akbar ma anta bi ni'mati rabbika bi yà majnun. ẹnu yẹn la fẹ́ lò Bẹ́ẹ̀ ni sà. ká má lọ jìnnà Allahu al-azim. so àti ìkara in tí wọ́n ti kọ́ látara nínú kọ́lá èyàn ká akramakumullah now ànábì wa kọ́ọ̀yàn gbogbo àwọn tó kọ́yàn lónìí umiyyu allamahu al-bari wa adabahu wa allama al-alamina al-ilma wal adaba wa علم العالمين العلم والأدب إمام مدرسة التنزيل حاكمها وما قرأ كتبا منها ولا كتبا وما قرأ كتبا منها ولا كتبا kò kárí kò kọrí akramakumullah sà umiyyu ni علمه ẹni الباري bí yẹ ẹ ṣe bí kalẹ̀ ló wà علمه الباري òun ni umiyyu bí yẹ ẹ ṣe bí kalẹ̀ ló wà ọmọ yẹ ẹ ni ọlá àyà ọlá àyà ọlá àyàkọ kò tí ì dọ́là ọmọ ni akramakumullah أكرمكم الله ọmọ ìyá ẹ̀ níjọ́ tó ń bọ̀ kò sí kálàmù lọ́wọ́ ẹ̀ níjọ́ tó ń bọ̀ kò sí íǹkì níjọ́ tó ń bọ̀ kò mọ kankan kọ Allahu akbar ìmọ̀dẹ̀rẹ̀ kíkọ kíkà yìí ọ̀nà méjì ni tó bá wọnú tàlím nìzọ́mù tàlím akramakumullah ilmu ladunni ilmu kasibi akramakumullah so ìmọ̀ tó yá sí pé ọlọ́run ló ń fi ń kọ́yàn látọwọ́ rẹ̀ Allahu akbar ọlọ́run ló nìyẹn èyí tó yá sí pé ó ṣe wàhálà ó lọ́kọ ni ẹlẹ́ẹ̀kejì ni akramakumullah so ó lọ́kọ yẹn òun ni ànẹ́bì sallallahu alaihi wasallam ladunni lànẹ́bì ni àmọ́ ó lọ́kọ yẹn nígbà tó kọ́ àwọn sàábẹ̀ náà níjọ́ tá ànẹ́bì jagun Badar sallallahu alaihi wasallam ogun yẹn wọ́n wá mú àwọn kèfèrí wọ́n mú wọn ní ojú ogun lànẹ́bì bá ní owó ọ̀yà tẹ́ fi rárá yín kalẹ̀ ẹ̀yin tá a mú lójú ogun yìí owó ọ̀yà tẹ́ fi rárá yín kalẹ̀ man arafa al-qira'ata wal-kitaba falyu'allim 'asharatan min liqa'a hurriyyati so àwọn kẹ́ni kọ̀ọ̀kan tó bá ṣọ́ bàrà rẹ̀ tó bá mọ̀ ọkọ̀ mọ́ká kó
kó kọ́ àwọn mùsùlùmí tí ò mọ̀ọ́kọ mọ̀ọ́kà Akramakumullah. kó mú èèyàn 10 kó kọ́ ìyẹn ni ó fi sanwó ọ̀yà ẹ̀ so Ànábì ṣe bẹ́ẹ̀ èyí tó wá ṣe yìí àwọn Fàrísí gbogbo kìíní bọ́n ṣe mọ Kùránì kọ nìyẹn tí wọ́n fi ń kọ wáàyí tí wọ́n sì fi kọ hadith so Ànábì wa Sallallahu alayhi wa sallam. ó kọ́ wọn ní ẹ̀kọ́ ilmu ladunni yẹn so gbogbo wọn mọ̀ àwọn wọ̀nyí ni wọ́n wá di student Ànábì ni wọ́n Sallallahu alayhi wa sallam. àwọn ni wọ́n padà wá di teacher Akramakumullah. fún gbogbo ayé Allahu akbar. وعلم العلم والأدب وعلم العالمين العلم والأدب. ó fi mímọ̀ àti ẹ̀kọ́ àwọn ni wọ́n wá kọ́ gbogbo ayé now àwọn tó kọ́ gbogbo ayé yìí àwọn ni ọmọ èèyàn Ànábì Sallallahu alayhi wa sallam. gbogbo mùsùlùmí wọ́n di ìtọ́kasí yusharu ilayhim bil banan mímọ̀ ni wọ́n kọ́ wá mímọ̀ ni wọ́n gbé wá mímọ̀ ni wọ́n so ó lọ bẹ́ẹ̀. بالعلم ساد القوم في عصرهم وافترقوا 7 طباق شداد. ẹ̀yìn sẹ́mẹ̀ pẹ̀lú mímọ̀ ni wọ́n fi gbáwájú. وافترقوا 7 طباق شداد. bí rọ́kẹ́tì ṣe ń já bó ṣe ń wọnú sánmà lọ bẹ́ẹ̀ làwọn ṣe ń fi mímọ̀ Allahu akbar. náà ṣe fi ń wọ̀ lọ.